ìgbàlà mo mọ́pẹ́ mi wá, ọba ìgbàlà mo dúpẹ́ o. Ibi ọgbẹ́ mi dé lónìí, orin ọpẹ́ ló yẹ ọ́. Àjíǹde àti ìyè, o ṣé o. Ọba gbogbo àgbáyé, ìṣẹ̀dánú gbogbo ènìyàn. Atẹ́rẹrẹ kárí ayé, ọlọ́wọ́ kábíkábí. Àrí ìró àlá, ọba kìkì mọ́lẹ̀. Elétí ọ̀fẹ́, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣè gbámú bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀. Alápá kábíkábí, ọlọ́run tí gbogbo ẹ̀dá ènìyàn ń pè. Elétí kájere, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn. Kábíyèsí olódùmarè, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa. A lè wí lè ṣe, a lè ṣe lè wí, a sọ̀rọ̀ máa yẹ̀, a sọ̀rọ̀ máa tàsé. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alálèdè àjíwúre, ọba àwọn ọba, ìrànlọ́wọ́ tó ju ìrànlọ́wọ́ ènìyàn lọ. Kábíyèsí ògo ni fún orúkọ rẹ. A dúpẹ́ fún ọjọ́ òní tójú wa tún rí. A dúpẹ́ nítorí pé o yọ̀ǹda àyè sílẹ̀ fún wa láti mọ òní. Ògo ni forúkọ rẹ wọ ọlọ́run májẹ̀mú. A ṣe dànsákì sí ọ. Ọlọ́run gba ọpẹ́ wa. Ìṣẹ̀dá nínú àwọn ọ̀run tẹ́wọ́ gba ìyìn wa. Ọba àwọn ọba lónìí a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa dáríjì. Níbi gbogbo yòówù ká ti ṣẹ̀ sí ọ, Olúwa ṣàánú fún wa. Orúkọ Jésù gbòǹgbò ẹ̀ṣẹ̀, Ọlọ́run jàre mú kúrò. Ohun tí kò ní jẹ́ kádùúrà wa ó gbà, orúkọ Jésù ṣàánú fún wa. Kó dáríjì wá. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa lórúkọ Jésù. Mo kà láti inú ìwé Jeremiah orí kìíní ẹsẹ̀ 5. Jeremiah chapter 1 verse 5. Bíbélì sọ wípé kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí o sì tó ti inú jáde wá li èmi ti ń sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. A fẹ́ gbàdúrà fún gbogbo àwọn tó lóyún sínú. Bible says, before I formed thee in the belly, I knew thee. And before you comest forth out of the womb, I sanctified thee, and I ordained thee a prophet unto the nation. A fẹ́ gbàdúrà fún gbogbo ẹni tó lóyún sínú. Orúkọ Jésù mo gbàdúrà lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ di ọwọ́ di ẹsẹ̀ sínú lórúkọ Jésù, omijé ìkorò kò ní bọ́ lójú yín. Lórúkọ Jésù mo gbàdúrà, ọwọ́ tẹ́ di àtọwọ́ àtẹsẹ̀ tẹ́ di sínú lórúkọ Jésù, ayọ̀lẹ́ ò fi sọ̀ ọ́. Lórúkọ Jésù, ogun tó máa ń bá abiyamọ tó fi ń sọ wípé akèrègbè ló fọ́, omi ò dànù, lórúkọ Jésù kò ní dìde sí yín. Ohun tó máa ń jẹ́ káwọn ènìyàn ó sọ wípé omi ló dànù, akèrègbè ò fọ́, lórúkọ Jésù kò ní jẹ́ ìfún yín fẹ́. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ di ọwọ́ di ẹsẹ̀ sínú, mo gbàdúrà fún yín bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Lórúkọ Jésù, ẹ ò ní bí èyíkéyìí ọmọ. Lórúkọ Jésù, mo ní ẹ ò ní bí ọmọ táyé ti ta lọ́fà. Lórúkọ Jésù, ayé ò ní ta oyún inú yín lọ́fà. Orúkọ Jésù, mo gbàdúrà, àwọn kan wà tó jẹ́ pé nígbà tán bá ti bí ọmọ tán, wọ́n wá rí pé ayé ọmọ náà ò lójútùú. Irú agbára tó fẹ́ sọ ọmọ tó wà nínú rẹ lọ́jọ́, irú agbára bẹ́ẹ̀ ọ̀run dìde ogun sí lónìí. Orúkọ Jésù, agbára tó ń dúró dìgbà tó máa bímọ láti lè ṣe iṣẹ́ ibi, láti lè pa ọmọ náà, láti lè gbé ọmọ náà mì, gẹ́gẹ́ bí ìwé ìfihàn ti sọ. Ó ní obìnrin yẹn ní ògo. Ó ní ìràwọ̀ hàn lóde ọ̀run wípé ó lóyún, ó sì fẹ́ bímọ. Ó ní ìràwọ̀ mìíràn tún wọ̀n tó jẹ́ pé òjòlá yẹn ó fẹ́ gbé ọmọ ó dúró, ó wò ó láti gbé ọmọ yẹn mì nígbà tó bá bí tán. Gbogbo agbára tó dúró dè ọ́ láti bí ọmọ tán àti láti fọmọ pa ọ́ lẹ́kún, irú agbára bẹ́ẹ̀ ọ̀run ṣe wọ́n mọ́ṣẹ́ lónìí.
gbogbo ogun tó máa ń jẹ́ kí ènìyàn bímọ tán kí ènìyàn wá máa sun ẹkún lórí ọmọ tó bí, irú agbára bẹ́ẹ̀ ọ̀run parí ẹ̀ lónìí. Gbogbo agbára tó máa ń pààrọ̀ ọmọ mọ́ni nínú tí kì í jẹ́ kéèyàn ó rí ọmọ ológo bí, irú agbára bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù ọ̀run já ọwọ́ wọn lára ẹ̀. Agbára lórúkọ Jésù lónìí, ayọ̀ ni ohun tí Ọlọ́run sọ ni, ohun tọ́lọ́run sọ, Ọlọ́run sọ wípé ó ní kí èmi kí n tó dá ọ, ó ní kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Lórúkọ Jésù, ẹni tó lóun máa pààrọ̀ ohun tọ́lọ́run dá sínú rẹ, torí dídára ó dáradára. Bíbélì sọ pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Gbogbo ẹni tó gbìyànjú láti pààrọ̀ dídára Ọlọ́run nínú rẹ, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ ọ̀run kó bínú sí. Orúkọ Jésù, mo gbàdúrà fún ọ lónìí bí ikọ̀ àti ìríjú Olódùmarè, oyún tó ń bẹ nínú rẹ àrùyè ni wàá fi. Orúkọ Jésù, ò ní kú mọ́yún. Lórúkọ Jésù, ò ní kú mọ́yún. Lórúkọ Jésù, mo ní ò ní kú mọ́yún. Lórúkọ Jésù, mo ní ò ní kú mọ́yún. Ìṣẹ̀dá ọ̀run lórúkọ Jésù ní kùtùkùtù òwúrọ̀ yìí la fi gbogbo àwọn ènìyàn wọ̀nyí lé ọ lọ́wọ́. Orúkọ Jésù, a ò ní gbọ́ ibi sí wọn. Lórúkọ Jésù, a ò ní gbọ́bi lórí wọn. Orúkọ Jésù, a ó bá wọn yayọ̀ ohun rere. Orúkọ Jésù, mo ní a máa bá wọn yayọ̀ ọmọ o. Orúkọ Jésù, a ò ní sun ẹkún lórí yín. Ìdágìrì ò ní dìde sí yín o. Orúkọ Jésù, a ò ní gbé òkú jáde nínú alààyè. Bẹ́ẹ̀ ni alààyè ò ní jáde nínú òkú. Orúkọ Jésù, lọ́jọ́ ìkúnlẹ̀ ọjọ́ ayọ̀ ni yóò jẹ́ o. Ẹni tó máa gbẹ̀bí lórúkọ Jésù ọ̀run yà sí mímọ́. Ọba mi òkè fúnra rẹ̀ yóò wà níbẹ̀. Kò ní ṣẹ̀yìn Olódùmarè. Lórúkọ Jésù, mo ní kò ní ṣẹ̀yìn Olódùmarè. Orúkọ Jésù ọ̀run yóò dìde àánú fún yín. Orúkọ Jésù, àbíyè báyìí lọmọ yín ó jẹ́. Orúkọ Jésù, mo gbàdúrà àrídalẹ́ àbádalẹ́ lórúkọ Jésù òun làwọn ọmọ yín yóò jẹ́ o. Ẹ ò ní rí wọn sun ẹkún, ẹ ò ní rí wọn pòṣé, ẹ ò ní dààmú, ẹ ò ní mọ ìkorò, ẹ ò ní mọ ìbànújẹ́ lórí àwọn ọmọ náà. Orúkọ Jésù, àìsàn tí ń ṣobìnrin lẹ́yìn òbí kò ní dìde sí yín o. Orúkọ Jésù, ohun tó máa ń mú kẹ́nìyàn bímọ tí òun ṣòun ló ń tọ́. Orúkọ Jésù kò ní jẹ́ ìpín yín. Mo gbàdúrà lórúkọ Jésù, ayọ̀ tẹ́ fi ru oyún, ayọ̀ lẹ́ ó fi bímọ, ayọ̀ lẹ́ ó fi tọ́jú wọn, ayọ̀ lẹ́ ó fi jèrè wọn. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Ìdààmú ò ní dìde sí yín nígbà tẹ́ lóyún, nígbà tẹ́ bá bímọ tán, àti nígbà tẹ́ bá ń tọ́ àwọn ọmọ yìí, àti nígbà tẹ́ bá ń jẹun ọmọ. Ìdààmú ò ní dìde sí yín. Orúkọ Jésù yóò ṣàánú fún yín. A tún wá rántí gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Orúkọ Jésù, a fi gbogbo àwọn tó lóyún wọ̀nyí, a fi wọ́n ṣe ìtọrọ lórúkọ Jésù láti ọ̀dọ̀ Ọlọ́run fún gbogbo ẹni tó ń wojú Ọlọ́run. Orúkọ Jésù ọ̀run kó yọ́nú sí yín. Ìṣẹ̀dá ọ̀run kó ṣàánú fún yín. Ọlọ́run kó rántí yín sí rere. Ọlọ́run kó gbọ́ igbe yín àti ẹ̀bẹ̀ yín. Lórúkọ Jésù, àánú yín kó ṣe ọ̀run. Orúkọ Jésù, Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ yín o. Lórúkọ Jésù, mo ní ìṣẹ̀dá ọ̀run kó dá sí ọ̀rọ̀ yín. Lórúkọ Jésù, gbogbo yín pátápátá, àtàwọn tó lóyún sínú, àtàwọn tó yìí ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Orúkọ Jésù, ẹ ó ṣèyá ọmọ, ẹ ó jẹ́ bàbá ọmọ. Orúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ru oyún yẹn, orúkọ Jésù, a ó bá yín yayọ̀ ohun rere. Orúkọ Jésù, a ó bá yín ṣe ìkómọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, orúkọ Jésù, ẹ ó di ìyá àbèjì, ẹ ó di ìyá àfẹ́ta. Ọ̀rọ̀ yín á dayọ̀, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Bẹ́ẹ̀ lolúwa wí o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yóò dára fún wa o. Àdúrà yìí ń tẹ̀síwájú lọ́la. Àdúrà ò ní ṣe tiwa tì. Ẹ jẹ́ a rí pé a gbàdúrà yìí, a tún fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Yóò dára fún wa.
àmín lórúkọ Jésù.